kọ́lé akéwìgbèdè ló pa àwọn ènìyàn ló kú ẹ̀ bí òkú ló kojú àṣẹwẹ́lẹ́ lónìí tí má tó ní ọ̀sẹ̀ kò ní sàìdẹ́. mo lè wọ ìsálọ. èèyàn kan yẹn bá tèèyàn kan jẹ́. kẹ̀ǹgbẹ̀ sobi àdódàgbà olóògùn ṣẹ̀ṣẹ̀ sobi ẹni fi yòó méjì kara wọn. gbòǹgbò ṣe wọ̀rọ̀kọ̀ bí wọ̀rọ̀kọ̀ jáná. ẹ máa jẹ́ bí báńkì. kò dé ra kàsí. igi eléyìí ni ó dàgbé sọ́lẹ̀. èso àwọn igbó èèwọ̀ àwọn ọ̀dàn. ọba inú ọ̀gán yẹn bí lólu ọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́. ọ̀kasà gbọ́mọkùnrin kàkà bàjá. ìmọ̀ fọ́fẹ́lẹ́ yìí ṣe àṣẹ fíìmù ni níbo ti wà. bí obìnrin bí ọkùnrin ẹyọ kan dídùn kan ayé kan tí ó pè é. iṣẹ́ tó yíyà wá nílọ ó jókòó kòkó àtòkò ó dà ojúlé èkó lọ. Subtitled in English. ó ti jáde báyìí. marketed and distributed by. bàbá ẹ ti kú o. ẹ ra kẹ́wù kẹ́gbà ọkọjà fẹ́ lórí. club yọkọ bí.